fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹrú tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Ètò mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹrú tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mọ́rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáńlá ayé, mo sì kí wa káàbọ̀ sórí ọ̀tun ètò wa, ètò yín ọ̀rọ̀ tó ń lọ. Ǹjẹ́ a dúpẹ́ lọ́wọ́ Elédùwà tó mú wa rí òpin ọdún tó lọ, tó sì tún fún wa ní oore ọ̀fẹ́ láti wà lórí ilẹ̀ alààyè nínú ọdún 2023. Bá a sì ti mọ̀, àkọjá ewé wa nínú ọdún 2023 lórí ètò ọ̀rọ̀ tó ń lọ òun leléyìí. A wá máa fi àkókò yìí rọ̀ wá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá ń ké sí tọmọdé tàgbà, ẹ já wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan bá ti máa jẹ̀gbádùn ètò lórí ọ̀rọ̀ tó ń lọ. Gẹ́gẹ́ bá a sì ti mọ̀ pé lórí ètò yìí, ọ̀rọ̀ tó ń lọ òun lètò níbi tá a ti ń mú àwọn ọ̀rọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè wa tá a ti wá fi tó wa létí, tá a sì ń rí wípé a ké sí àwọn lẹ́nu lọ́rọ̀ láwùjọ wa àtàwọn ìjọba kí wọ́n ṣe àtúnṣe ní gbogbo ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ lórí àwọn àkíyèsí tá a bá rí nípa ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ. Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí i, ẹ káàbọ̀, ẹ kú ilé. Bó bá ṣe pé ibi tẹ́yìn wà lọ́hùn àárọ̀ lẹ́wà, mo ní ẹ káàárọ̀ o. Bó bá sì ṣe pé lọ́wọ́ ọ̀sán ni, ǹjẹ́ ẹ káàsán. Bó bá sì ṣe pé lọ́wọ́ alálẹ́ lẹ́yìn wà níbi tẹ́ ẹ wà lọ́hùn, ẹ káalẹ́. Ẹ káàbọ̀ sórí ètò. Orúkọ tèmi ò yí padà, orúkọ mi náà ni Ọlálékan Ìgè, tí mò ń tukọ̀ ètò fún bàbá wa Gbàgede Ìmọ̀. Ǹjẹ́ ká tó kàn lu agbami ètò lónìí, mo fẹ́ fi àkókò yìí rọ̀ wá wípé kẹ́ ẹ mọ́ bá wa buwọ́ lu ṣánẹ̀ wa, nítorí wípé ọ̀tọ̀ọ̀tun ńlọ́jọ́ yọ. A sì mọ mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan èyí tá a jọ mọ́ jẹ̀gbádùn rẹ̀, láwọn ètò tí ó kọ́ wa lọ́gbọ́n, tí a sì rí ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ ká lè ṣàwọn àtúnṣe tó bá yẹ láwùjọ wa. Ẹ lè rí wa wò lórí YouTube, ẹ lọ sórí Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn. Bó bá wá ṣe pé lórí Facebook lẹ́yìn tí ń wò wá, ẹ lè rí wa wò lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bó bá sì ṣe pé lórí Instagram lẹ́yìn wà, ẹ ṣáà ti lọ sórí Gbàgede Ìmọ̀ _22. Ibẹ̀ gan-an lẹ́ẹ̀tì bá wa pàdé. Ǹjẹ́ kí la wá mú wá fún wa lórí ètò lónìí lórí ọ̀rọ̀ tó ń lọ? Ohun tá a kọ́kọ́ fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ tá a mẹ́nubà lórí ọ̀rọ̀ tó ń lọ lónìí, ìmú ọ̀rọ̀ yìí wá nítorí nǹkan méjì kọ́. Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé nínú oṣù kejì ọdún lọ́pọ̀lọpọ̀ ìgbà a máa ń ṣayẹyẹ ọjọ́ kan èyí tí àwọn ènìyàn mọ̀ káàkiri àgbáyé gẹ́gẹ́ bí ayẹyẹ olólùfẹ́. Torí ọjọ́ yìí ni mo ṣe fẹ́ mú ètò tèyí wá, torí pé ó ṣe pàtàkì
káwọn ọmọ wa kí wọ́n kọ́gbọ́n bẹ̀ kí wọ́n sì lè ṣọ́ra wọn. ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? ohun tó ṣẹlẹ̀ yìí ó ṣẹlẹ̀ nílùú Delta, ìpínlẹ̀ Delta, nínú oṣù kọkànlá ọdún tó lọ. àwọn agbénipamọ́ gbénigbowó wọ́n gbé ọmọbìnrin kan. ǹjẹ́ báwo lọmọbìnrin yìí ṣe kó sí wọn lọ́wọ́? lọ́pọ̀lọpọ̀ ìgbà àwa tìkára wa lórí àìbìkítà a máa ń kóra wa sínú wàhálà, a sì gbọ́dọ̀ ṣọ́ra. ní pàtó lákòókò yìí tó jẹ́ wípé ẹ̀rọ ayélujára ó ti tàn kálé tàn kákò. ṣé bí ọmọbìnrin yìí ló ṣalábàápàdé arákùnrin kan lórí Facebook ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní tàkòtò ọ̀rọ̀ síra wọn, wọ́n bára wọn sọ̀rọ̀. láti bẹ̀ ọ̀rọ̀ jẹ́ ká mọ̀ yanra wa lọ́rẹ̀ẹ́, tí ó fẹ́ mi mo ò fẹ́ ọ, òun ni wọ́n tì síra wọn. ká mọ́ fọ̀rọ̀ gùn, àwọn méjèèjì ló bá fi ọ̀rọ̀ àdírẹ́sì wọ́n fi ránṣẹ́ síra wọn. wá bá mi níbi báyìí, àgbègbè báyìí ni mò ń gbé. ìgbà tọ́rọ̀ wọn sì ti wọ̀, ọmọbìnrin tá à ń wí ń ló bá wá arákùnrin yìí lọ. ṣùgbọ́n nígbà tí ó wá lọ, obìnrin kan ló rí lélẹ́yìn ń bá ń bí pé ṣé ẹni báyìí báyìí lòun wá? ó ní bẹ́ẹ̀ ni. ó ní ó dáa, mo mọ̀ ọ́, ẹbí mi ni, ṣùgbọ́n mú ọ lọ síbi tó ti lọ́ọ́ dúró dè òun. ọmọbìnrin kan èyí tó wá pàdé ọmọbìnrin yìí tó mú lọ sí ilé ìtura níbi tó ti ń retí ọmọkùnrin tó bá pàdé lórí ẹ̀rọ ayélujára. ìgbà tó ń mú débẹ̀ wọn ò fún lára. kò pẹ́ rẹ̀ lárákùnrin ìbá dé. nígbà tí ó dé ló bá tún rí àwọn ọkùnrin míì náà tún tẹ̀lé lẹ́yìn pẹ̀lú ọmọbìnrin. nígbà tí wọ́n wọlé tọ̀, àwọn arákùnrin ǹjẹ́ kí ni wọ́n ṣe? wọ́n bá ki ọmọbìnrin mọ́lẹ̀, wọ́n fún un lóògùn olóró pé kó mú, gẹ́gẹ́ báwọn náà ti ń ṣe. lẹ́yìn eléyìí wọ́n fipá bá a lò. bó ṣe ń bá a lò lọ́wọ́ ni wọ́n ń ya fọ́nrán rẹ̀. bó sì ṣe ń bá a lò yìí, ìgbà tí wọ́n ṣe tán wọ́n tún mú àwọn nǹkan wọn kì í bojú ara rẹ̀. lẹ́yìn eléyìí ni wọ́n wá sọ fún un pé àwọn ò ní pa á o, ṣùgbọ́n àwọn ò fẹ́ kó pe àwọn òbí rẹ̀ báyìí. ìgbà tí ó pe àwọn òbí rẹ̀ náà wá sọ fáwọn òbí rẹ̀ pé tí wọn ò bá ti fi owó táwọn fẹ́ béèrè ránṣẹ́ sáwọn, ẹ̀mí ọmọ wọn ni ó lọ sí i. àwọn òbí arábìnrin gbìyànjú, wọ́n wá owó, wọ́n sì fi ránṣẹ́. ọmọ wọn sì ṣe kí ni? ó kúrò nínú ìkẹ̀kùn àwọn aráabí. ṣùgbọ́n nígbà tí ìyíwọ̀n ọdún tó lọ ló ṣẹlẹ̀. ṣùgbọ́n nígbà tí ó fi di ọjọ́ kejì nínú oṣù tá a wà yìí, èyí tí ń ṣe oṣù kínní nínú ọdún yìí, lọ́mọbìnrin yìí ó jáde. ìgbà tó ń jáde lọ ló bá ṣàdédé rí ọ̀kan nínú àwọn ọmọkùnrin tí wọ́n jí gbé yín lọ́dún tó lọ. kí ló rélé sí? ló bá pe àgọ́ ọlọ́pàá, ìyún àwọn agbófinró nípínlẹ̀ Delta. ìgbà tí ó pè wọ́n ló bá sọ fún wọn pé òun mọ̀ rí ọ̀kan nínú àwọn tí wọ́n jí òun gbé ìyún ní ọdún tó lọ. làwọn agbófinró bá bọ́ sẹ́nu iṣẹ́. ìgbà tí wọ́n bọ́ sẹ́nu iṣẹ́, ọwọ́ wọn tó àwọn ọmọ mẹ́ta tá à ń wí
èyí tí ọ̀kan nu wọn a máa jẹ́ Cornelius, èkejì a sì máa jẹ́ Nelson, nígbà téyìí tó jẹ́ obìnrin nínú wọn a máa jẹ́ Ifeoma. Ìgbà tọ́wọ́ tó wọn, àwọn ọlọ́pàá kó wọn, wọ́n bá sọ gbogbo àrà tí wọ́n dá fún àwọn ọmọ tí ọwọ́ wọn bá ti tẹ̀. Iṣẹ́ tiwọn ni pé wọ́n bọ́ sórí ẹ̀rọ ayélujára, wọ́n mọ̀ báwọn ọmọ obìnrin sọ̀rọ̀, tí wọ́n bá sì ti bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ ìfẹ́ ni wọ́n ń tì sí wọn. jámọ́ dọ́rẹ̀ jẹ́ ń jọ́rẹ̀ rẹ̀, láti bẹ̀ lọ wọ́n fi wọ́n powó. Orí ló kó arábìnrin yìí yọ. Kí nìdí tí mo fi mélè wá? Nítorí pé ọjọ́ àyájọ́ olólùfẹ́ mi ló tún bọ̀ yìí o. Ẹ̀yin ọmọbìnrin wa, ẹ ṣọ́ra ṣe. Ẹ ṣọ́ra ṣe torí pé ilẹ̀ ń yọ̀. Ẹ má finú wénú kẹ́ ẹ má bàa jẹ́wọ́. Ẹ ṣọ́ra ṣe torí wípé àwọ̀ fẹ́lẹ́ bonú ni o, ní òjà rínú aṣebi. Bẹ́ẹ̀ sì ni oníkùn ń ló mọ̀ọ́kà. Ìtí ó ṣẹlẹ̀ ni pé ìfẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu alukoro àwọn ọlọ́pàá nípínlẹ̀ Delta State kí n lè fi kí ọ̀rọ̀ tí mò ń sọ yìí lẹ́yìn. Ẹja dókè lọ́nà mò ń bọ̀. On the 2nd of January 2023, the DPO of Former Division received a distress call from a lady whose name I'm not going to reveal now, that she cited one of the hoodlums who kidnapped her sometime in the month of November 2022, gang raped her, demanded huge sum of money from her parents before they allowed her to go. On receiving this information, the DPO led a team of police operatives and vigilantes from the Yakugbo community in Ugele North local government area and arrested this suspect. Upon arresting the suspect, he gave us useful information that led to the arrest of 2 of his other gang members. Investigation later revealed that these people, their modus operandi is to storm Facebook, lure girls claiming that they love them, deceive them. Once they are able to get them, the lady among the suspects takes this girl to a particular hotel where they carry out their nefarious activities, gang rape these girls, record them while doing it, and use this video to blackmail them. They will call their parents demanding for ransom. They don't just rape these girls, they use different objects on these girls. There was one that they were even using candle with a red rope tied on it, using it to threaten them that they are going to use them for ritual if they don't release huge sum of money. We have 3 of them in our custody, 2 male suspects and 1 female suspect. I'm bringing this information to members of the public so that we will talk to our young ones, especially the girls, the young girls who are looking for love on Facebook and other social media platforms. They should be wary, they should be very careful. A lot of things are happening. We are glad that for now we have not recorded that they have killed any of their victims, but it is something you cannot rule out. So we have to be very careful. You don't just meet someone you don't know. If you must meet someone you don't know, meet them in an open place, not following someone you don't know to an hotel. And by the time the story comes to an end, it's a story that you will not even be able to say out or even talk to members of the public. I believe they have numerous victims out there because from our record, they have made us to know that they have done this to over 20 young girls. We are investigating and will be charging them to court very soon. Thank you very much.
níbi ká ṣètò òwe ìrìnnà láìsí kọ́nu-ńkọ́. ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe. ká ṣètò òwe ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. ṣètò iléègbé lókè òkun. iṣẹ́ kíkọ́ kíkẹ́kọ̀ọ́ lókè òkun. pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. wọ́n ti ṣe é fọkàn tán. ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 23B Shokeni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines +639-693-550-167. Mauritius +230-584-62096. ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà +234-905-505-2472. Fox Excellence Able Travels and Tours. àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá. ǹjẹ́ ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín ọ̀rọ̀ tó ń lọ. ǹjẹ́ ẹ rójú ayé bíbá wọn? ẹ̀yin ọmọ obìnrin wa tẹ́ ń wá olólùfẹ́ lórí ẹ̀rọ ayélujára, àtobìnrin àtọkùnrin ló bá wí o. bó sì ti bọ́mọdé wí náà ló sì bá àgbàlagbà wí. ẹ já ṣọ́ra. ẹ rí gbogbo ohun táwọn aráabí ń dá lára. kódà gbogbo àwọn ọmọ tí wọ́n ti ṣerú nǹkan báyìí fún, wọ́n ti lé ní 20. torí náà ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ já mójú táwọn ọmọ yìí. ẹ jẹ́ ká fà wọ́n létí. torí pọ́mọ obìnrin orí ló kó yọ o. ọ̀pọ̀ ọ̀rọ̀ àwọn ọmọ bẹ́ẹ̀ ni wọ́n ti gbé lọ tí wọn ò rí wọn mọ́ báyìí. nítorí náà ẹ já ṣọ́ra o. torí wípé àwọ̀ fẹlẹ́ bonú ni òjà rínú aṣebi o. ọ̀rọ̀ tó ń lọ táàtù mẹ́nubà yìí, ká tó mẹ́nubà, ohun tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ ni wípé kò sí ní tá a lè ṣe nílé ayé o. kò sí ní tó bò nílé ayé tá a wà yìí. ń tá a bá lérò wípé a ṣe níkọ̀kọ̀ tẹ́nikẹ́ni ò mọ̀ sí, Elédùà mọ̀ sí i. bí gbogbo wa sì ti wálé ayé yìí, bá a ti parí láàrí. àkọọ́lẹ̀ kò ṣeé tà sí. ohun tádẹ̀dá ti kọ mọ́ wa ó di dandan kó wá sí ìmúṣẹ. àdúrà wa ni pé ohun rere òun ni ó wà nínú àkọọ́lẹ̀ wa. ṣùgbọ́n nǹkan kan wà tí mo fẹ́ kó yé wa. kò sí ẹnikẹ́ni nílé ayé yìí tí ò ní àwọn nǹkan kan tó ti ṣe sẹ́yìn. torí rẹ̀ làwọn bàbá wa ṣe máa ń sọ wípé àṣepamọ́ ló wà, kò sáṣegbé. tó bá wá ṣe pé lóòótọ́ wípé àṣepamọ́ ló wà, kò sáṣegbé, wọ́n ní kò sí ní tójú òrírí. àwa tá a ti dépò aláṣẹ, àwa tá a wà ń bi gíga, àwọn nǹkan kan tá a ti ṣe sẹ́yìn tó dàbí ẹni wípé a fẹ́ kẹ́nikẹ́ni ó mọ̀ sí, tó sì jẹ́ pé àwọn tá à ń sọ yìí kì í ṣe pé lọ́pọ̀ ìgbà àwọn nǹkan tó burú òun ni. ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ní wípé ẹja sòótọ́, bọ́rọ̀ bá ṣe rí ni ẹja ṣe sọ. ọ̀rọ̀ tó ń lọ kejì tá a fẹ́ mẹ́nu báyìí, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ náà yìí ń bẹ nílé ẹjọ́, àdẹ́nikẹ́ni lẹ́bi, bẹ́ẹ̀ sì la àdẹ́nikẹ́ni láre. ṣùgbọ́n tá a mọ̀ ní wípé
kò sí ní tá a bá ṣe sí kọ̀kọ̀ kedere báyìí ìní ó hàn síta ń gbò bá yá. èyí tí ó mú mi lọ sí ìpínlẹ̀ Delta bákan náà. arábìnrin kan nílùú Delta orúkọ rẹ̀ á mọ́ jẹ́ Grace Moses. nígbà tó wà ní ọmọ ọdún mọ́kàndínlógún ó lóun ṣe alábàápàdé ẹnìkan tó wá sìnrú ìjọba tó wá ṣiṣẹ́ ní agbègbè kan nílùú Delta. ẹni tó ṣalábàápàdé yìí ìgbà tí wọ́n pàdé ara wọn ọ̀rọ̀ wọn jọ wọ̀ ó sì láwọn jọ lájọṣepọ̀. ó sì ní yàtọ̀ sí àjọṣepọ̀ táwọn jọ níyìí ó ní ọ̀pọ̀ ìgbà ní nǹkan kan ti ṣẹlẹ̀ nídìílé àwọn òbí òun tó ṣe pé lákòókò náà arákùnrin yìí ó tẹ̀lé òun délé. ṣùgbọ́n nígbà tí ó tó àkókò kan arákùnrin tóun àtàrábìnrin yìí jọ pàdé ó fi agbègbè Niger Delta sílẹ̀ ó padà síbi tó ti wá. ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ìgbà tí ó fi wá di ọjọ́ kẹjọ nínú oṣù kejìlá ọdún tó lọ yìí lárákùnrin kan bá mọ̀ ṣàdédé dìde ló bá jáde wá. arákùnrin tá à ń wí yìí orúkọ rẹ̀ á mọ̀ jẹ́ Emmanuel Sanwo-Olu. ó jẹ́ ọmọ 27 years old ó dẹ̀ ti bímọ mẹ́ta. ńlá arákùnrin ìbámu ṣàdédé lọ ilé ẹjọ́ nípínlẹ̀ Delta ló bá ní rárá o òun fẹ́ pe ìpẹ̀jọ́ wípé bàbá òun ni gómìnà ìpínlẹ̀ Èkó pé bàbá òun sì ṣe kí ni ó ti fìyí òun lẹ̀ fọjọ́ pípẹ́ òun ló fún ìyá òun lóyún tó fi bí òun wípé òun wá fẹ́ pe ìpẹ̀jọ́ kí ilé ẹjọ́ bóun pe bàbá òun fẹ́ mọ̀ gan-an torí pé ìyá òun sọ fóun pé òun ni bàbá òun kó lè wá ṣe ojúṣe rẹ̀ èyí tí bàbá mọ́ ṣe fọ́mọ. ìgbà tí arákùnrin kọ́kọ́ relé ẹjọ́ àwàdà làwọn ènìyàn pè é ṣùgbọ́n nígbà tí ó délé ẹjọ́ gbogbo àwọn ìwé tó kó lọ fún ìpẹ̀jọ́ yìí tí wọ́n wo gbogbo rẹ̀ ó ní ọdún 1994 ni bàbá òun wá sílùú Warri tó wá ṣiṣẹ́ lákòókò ìgbà yìí ló sì ṣalábàápàdé ìyá òun. lẹ́yìn ìgbà tóun àti ìyá òun sì ṣalábàápàdé ọ̀rọ̀ wọn wọ̀ iná wọn wọ̀ ni wọ́n fi bí òun. ṣùgbọ́n gbogbo ìgbà tí ìyá òun bá ń sọ fóun wípé bàbá rẹ̀ òun mọ̀ ní gómìnà ọlọ́run lòun bi ìyá òun pé ibo ni bàbá òun tiẹ̀ wà. ó ní ṣùgbọ́n tí ìyá òun bá ti ń sọ fóun ọ̀pọ̀ ìgbà ni ìyá òun mọ̀ sunkún pé ó jẹ́jẹ́ mẹ́nu kú òun bẹ́ẹ̀ ṣùgbọ́n bàbá rẹ̀ òun ni Sanwó-Olú. ó ní tí Sanwó-Olú tí í ṣe gómìnà ìpínlẹ̀ Èkó bá wá jẹ́ bàbá òun ṣó wá ṣeé ṣe kí bàbá òun wá ta òun dànù ṣé bóun ló ṣàbí òun bákòókò bá sì tó lóòótọ́ ọmọ àmọ́ béèrè bàbá rẹ̀ lọ́mọ ìbámọ̀ takú o ló bá ní àfikún òun pè lẹ́jọ́. ìgbà tó pe ẹjọ́ yìí tí wọ́n délé ẹjọ́ adájọ́ wọ́n fọhùn sí ti ń bẹ ńlẹ̀ yìí ṣùgbọ́n bẹ́jọ́ náà ti ń lọ ohun tí olùgbẹ́jọ́ fún arákùnrin Emmanuel Sanwó-Olú yìí ohun tó ṣàgbékalẹ̀ rẹ̀ nílé ẹjọ́ ni wípé pẹ̀lú gbogbo ẹ̀rí táwọn ti rí àfi kí Sanwó-Olú gómìnà ìpínlẹ̀ Èkó kí wọ́n wá sílé ẹjọ́ kó wá wí àwíjàre tiwọn náà
kó sì wá ṣàlàyé bọ́rọ̀ náà ti jẹ́, nítorí pé gbogbo tọ́mọ yìí ṣàgbékalẹ̀ rẹ̀ yìí àwọn ti rí àwọn tó dàbí ẹ̀rí táwọn rí dìmú nínú rẹ̀. kódà gan wọ́n láti sọ wípé wọ́n ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ láti mọ̀ bóyá ẹ̀jẹ̀ wọn papọ̀ àbí kò papọ̀. ṣùgbọ́n ẹni tó wá jẹ́ olùpẹ̀jọ́ fún gómìnà ìpínlẹ̀ Èkó tó ń ṣàgbẹnusọ fún wọn nílé ẹjọ́ ló bá takú pé rárá o, gẹ́gẹ́ bá a sì ti mọ̀ wípé ẹni iyì ẹni ọlá láwùjọ làwọn tó dipò mú. wọ́n bá sọ wípé òfin amúnitì èyí tí wọ́n ń pè ní táwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní immunity clause kò lè fún gómìnà láyè láti yọjú rárá wá sílé ẹjọ́ lákòókò náà. ṣùgbọ́n ìfẹ́ ká dókè lọ́hùn ká lọ gbọ́ lẹ́nu ìyá ọmọ yìí. lẹ́yìn ìgbà tọ́mọ yìí jáde, ìyá rẹ̀ náà ṣẹ̀ṣẹ̀ wá jáde wípé àníṣe Sanwó-Olú ń ló fóun lóyún tó ìwọ̀n ìbímọ yìí. ẹja dókè lọ́hùn ká lọ gbọ́ bíṣu ṣe kún tọ́bẹ̀ sì ṣe bẹ́. ẹja dọ̀nà mò ń bọ̀. Speaking with newsmen at the court premises, Mrs. Great Moses recalled her relationship with Governor Sanwo-Olu as a 19-year-old in Warri in 1994/1995 as a construction worker. The woman, who said she had made many fruitless efforts to meet with the governor, appealed to the court to prevail on the governor to live up to his responsibility as a father of the now 27-year-old Emmanuel, the alleged son of the governor. The woman, who said she had made many fruitless efforts to meet with the governor, appealed to the court to prevail on the governor to accept the fruit of their relationship, which she said Governor Sanwo-Olu has abandoned. Na because of the pikin that make me not go school, because I was so pressured that time. My mama even pursue me because whether they wait for Sanwo-Olu or they come. Sanwo-Olu know my village. Even born one certain time when people will go there for my mama village, which is my papa's side. Sanwo-Olu follow me go the burial. We wear that white guinea dey rain. We wear white guinea. Yeah, he go the burial. All my family they know Sanwo-Olu. We go Lagos. They say we not go fit see I don become governor because the time when me and him move, Sanwo-Olu never become governor that time. The alleged son in the center of the controversy, Mr. Umm-Grace, said he is not after Governor Sanwo-Olu wet, but to meet with his biological father. Small time I reach the governor of Lagos, let him say, my father, I say, mommy, I say, I'm not sure see this man fit for me. I say, because why be say this man na Lagos governor be this. I say, I'm not sure say my father fit be governor. Because they say, man, so what I mean the dance, I say, my father be this. She dey tell me the word she dey cry. I call the tell her, say, why you call the cry? You dey show me something you dey cry. I say, man, never to believe say this man fit for me. If this man and my papa now they suffer for years, and this man just abandon me just like that. Counsel to Umm-Grace and his mother, Barrister John Ayewo Martin, said Mr. Babajide Sanwo-Olu has filed for preliminary objection to the matter and that he is humane to appear before the court. We are not adverse to settling this matter out of court if it's possible from the side of the governor. But apart from that, we let the rule of law take its course. The Lagos State Governor, Babajide Sanwo-Olu, was not represented in court while the case was adjourned to February 13, 2023 for hearing. From Warri, Gbenga Ahmed reporting. Ǹjẹ́ ẹ káàbọ̀ padà ẹ̀yin èèyàn wa, ṣe ẹ rójú ayé bí? N tó ṣẹlẹ̀ ni wípé ọ̀rọ̀ yìí ń bẹ nílé ẹjọ́ torí wípé àwọn adájọ́ àti àwọn tí wọ́n dúró fún àwọn gẹ́gẹ́ bí agbẹjọ́rò wọ́n ń retí ìgbésẹ̀ ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ náà. Ẹ̀yin èèyàn wa, kò sẹ́ni tí ò ní tó ti ṣe sẹ́yìn. Bó bá ṣe pé báwọn Grace Moses bó ṣe sọ̀rọ̀ yìí lọ̀rọ̀ ṣe rí, àárọ̀ gómìnà wa ni wọ́n ní ọmọ ẹni ò lè ṣèmí bẹ̀bẹ̀rẹ̀, ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn, ọmọ ẹni ńlọmọ ẹni ò mọ̀ ṣe. Ẹ má jà táwọn ọmọ wa dànù.
bó bá ṣe pé ilẹ̀ lọmọ lóòótọ́ àwọn ò dájọ́ o torí pé ọ̀rọ̀ náà yìí ń bẹ nílé ẹjọ́. òní sì la rí kò sẹ́dá tó mọ̀la o káwùjọ wa lè dá kóhun gbogbo kó lè mọ lọ bó ṣe yẹ kó lọ ẹja fi àpẹẹrẹ rere ká fi lélẹ̀ ká lè sọ nípa tiwa wípé a ṣe wọ̀n tá a lè ṣe. ǹjẹ́ ẹ̀yin èèyàn wa àwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa ńlẹ̀ rí wọn o. èyí tí mo wá fẹ́ mẹ́nu bà báyìí òun ni ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ lákòókò yìí. ó kan tọmọdé ó kan àgbàlagbà bó ṣe kan ọkùnrin bẹ́ẹ̀ náà ló kan obìnrin. wọ́n ní ọ̀run ó ya ni kì í ṣọ̀rọ̀ ẹnìkan ṣùgbọ́n gbogbo àwa lògbàlògbà ẹ jẹ́ ká rántí páwọn tó wà ń bẹ̀ lánàá dà. ọ́fíìsì mímọ́ rẹ́yìn alákọ̀wé ṣùgbọ́n tá a bá ṣe sílẹ̀ òun ni ó dìtàn. àṣesílẹ̀ sì ní òun làbọ̀ á bá. ń tá a bá ṣe lónìí ọ̀rọ̀ ìtàn ní lọ́la. ọ̀rọ̀ lórí awuyewuye owó lórílẹ̀‐èdè nàìjíríà wípé a ti pààrọ̀ owó ẹ mọ̀ náwó ti tẹ́lẹ̀ mọ́ owó tìsín ni kẹ́ ẹ mọ́ ná owó tuntun tẹ́ ẹ lẹ́ẹ̀ṣe jáde tí ò tí ì tó nǹkan láwùjọ níbo lẹ ti fẹ́ káwọn èèyàn mọ̀ rí báwọn èèyàn bá délé ìfowópamọ́ owó tẹ́ ẹ ní kí wọ́n mọ̀ ná mọ́ òun náà ni wọ́n tún kó fáwọn èèyàn níbẹ̀. ṣebí téèyàn ò bá tiẹ̀ wá ṣe gbé tí wọ́n bá fẹ́ gbérù ìgbésẹ̀ báyìí a ní ilé ìgbìmọ̀ asòfin àgbà bẹ́ẹ̀ sì la ní ti kékeré. tá a bá ń sọ nípa ìjọba igi kan ò lè dágbó ṣe èèyàn kan yìí sì jẹ́ àwádé. ìgbésẹ̀ wà téèyàn gbọ́dọ̀ tẹ̀lé kó tó di wípé ẹ ṣòfin kó tó di òfin. àbálẹ̀ kọ́kọ́ gbé lọ sílé aṣòfin. ǹjẹ́ gbogbo ìgbésẹ̀ yìí ni alága ilé ìfowópamọ́ àgbà gbé bí ìyẹn gómìnà Godwin Emefiele. ǹjẹ́ wọ́n tiẹ̀ gbé àbá wípé àwọn fẹ́ pààrọ̀ owó yìí ǹjẹ́ wọ́n gbé e lọ sí ilé ìgbìmọ̀ asòfin? ó ṣàní iye àkókò táwọn asòfin tí wọ́n fi jíròrò lórí rẹ̀. bẹ́ẹ̀ sì ni wọ́n rí wípé àwọn kàn sí gbogbo àwọn tó lẹ́nu lọ́rọ̀ lórí ètò ọrọ̀ ajé ilé ìfowópamọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí gbogbo wọn jọ wò síra wọn kó tó di wípé irú àbá bẹ́ẹ̀ yóò wá di òfin. ǹjẹ́ gbogbo eléyìí ni wọ́n ṣe bí? tí wọ́n bá tiẹ̀ wá sọ wípé ó dáa o nǹkan tá a fẹ́ ṣe nì ìpele ìjọba mẹ́ta la ní. ǹjẹ́ àwọn ẹ̀ka mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n fi ọ̀rọ̀ náà tó létí bí? bó bá tiẹ̀ wá jẹ́ pé ààrẹ fúnra wọn náà wá sọ wípé nǹkan báyìí làwọn fẹ́ wọ́n gbọ́dọ̀ ro tàwọn aráàlú. wọ́n gbọ́dọ̀ ro tàwọn aráàlú ó ṣe pàtàkì. owó tó ń bẹ nínú láwùjọ kò tó nǹkan
ẹ sì yarí kanlẹ̀ pé owó tuntun yìí òun la gbọ́dọ̀ mọ ná. àwọn lọ́rọ̀ ajé sì kọ̀ wọn ò gbowó ti tẹ́lẹ̀ mọ́. àwọn báǹkì owó tuntun tí wọ́n ń kó jáde kò tó nǹkan. kí la wá fẹ́ ṣe? ó ṣe pàtàkì kíjọba mọ ro tàwọn aráàlú. láìsí aráàlú kò lè síjọba. nítorí pé tá a bá rántí tí ìkan lára àwọn ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà sọ, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Abraham Lincoln, òun ló sọ wípé democracy ó ní ìjọba àwa ara wa ni. ó ní it is the government of the people, by the people and for the people. èyí tó túmọ̀ sí pé kíjọba tó gbé ìgbésẹ̀ ẹ gbọ́dọ̀ fi tó àwọn èèyàn yín létí. ẹ̀yin lẹ lọ ṣaṣojú wọn kára ó lè dé aráàlú ńná ṣe yàn yín síbẹ̀. gbogbo àwọn tó lẹ́nu lọ́rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé, ǹjẹ́ wọ́n kàn sí wọn táwọn eléèbó ń pè ní stakeholders? ǹjẹ́ wọ́n kàn sí wọn bí kí wọ́n tó gbégbèsè yìí? bá a bá ṣe ń ṣòfin, ẹja mọ́ owó ohun tí òfin náà tí ò bá bá àwọn aráàlú tí ò tẹ́ wọn lọ́rùn, ẹja mọ́ owó ohun tó lè tẹ̀yìn rẹ̀ jáde. torí wípé kọ́rọ̀ náà mọ́ lọ lẹ́yìn, kó mọ́ lọ já síbi tá a lérò, ẹja tẹ̀ jẹ́jẹ́. ẹnìkan ìjáwádé o, gbogbo ohun tó bá yẹ á ṣe ẹjẹ́ á ṣe. ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, ìfẹ́ ká lọ gbọ́n tí alága àtolùdarí báǹkì àgbà nílẹ̀ wa ọ̀gbẹ́ni Emefiele tí wọ́n sọ. lẹ́yìn eléyìí a gbọ́ nǹkan tí kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n náà sọ nípa ọ̀rọ̀ awuyewuye owó tán fẹ́ kó ńlẹ̀ àtowó tuntun tán ní káwọn èèyàn ó mọ̀ ná tí ó sì tó nǹkan láwùjọ. ká gbọ́n tó sọ nípa rẹ̀. ṣùgbọ́n kó tó di pa lọ sókè lọ́hùn, mò ń fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ wa. ṣe bí wọ́n ní bọ́kọ̀ bá ròkun bó bá rọ̀ṣà yóò fàbọ̀ fẹ́lẹ́bùté. èyí ni mo fi kásẹ̀ ètò wa, ètò yín ọ̀rọ̀ tó ń lọ nílẹ̀. orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀ ló ń kí wa pé ó dìgbà kan náà ná. ó dàbọ̀. We have today sought and obtained Mr. President's approval for the following. 1. A 10-day extension of the deadline from January 31, 2023 to February 10, 2023 to allow for collection of more old notes legitimately held by Nigerians and achieve more success in cash swap in our rural areas, in our villages and communities, after which all old notes outside the CBN loses their legal tender status. To February 17, 2023, in compliance with Section 20, subsection 3 and Section 22 of the CBN Act, allowing Nigerians to deposit their old notes at the CBN after the February deadline, when the old currency would have lost. From those holding illicit and stolen naira in their homes for speculative purpose, we do aim to give all Nigerians that have naira legitimately earned and trapped the opportunity to deposit their legitimately trapped monies at the CBN for exchange. Based on the foregoing, we have today sought and obtained Mr. President's approval for the following. 1. A 10-day extension of the deadline from January 31, 2023 to February 10,
2023 to allow for collection of more old notes legitimately held by Nigerians and achieve more success in cash swap in our rural areas, in our villages and communities, after which all old notes outside the CBN loses their legal tender status. A 7-day grace period beginning on February 10 to February 17, 2023, in compliance with Section 20, subsection 3 and Section 22 of the CBN Act, allowing Nigerians to deposit their old notes at the CBN after the February deadline, when the old currency would have lost its legal tender status. There is no policy behind it. There was no planning. There is no definition of the stakeholder. There is no project management parameters, no timeline, no simulation done. I have been a lawyer in my private life to a number of currency producers. And I've been involved in introduction of currencies, some from paper to polymer, some from changing their polymer to better polymer, some for introducing new notes and things like that. The process is not supposed to be chaotic. The economy is a sensitive thing, and you balance it. And currency is so central to the economy because currency is the means of exchange. And the central bank is not supposed to be allowing itself to be subject to political interpretation. So even this idea of going to the president to take permission for 1 week extension, none of that is, there's a board of governors for the central bank. It's supposed to be an internal business of the central bank, and it's supposed to be done in a manner that has as its centrality the health of the economy. And if you remember the 3 points raised by the governor of central bank when he introduced the exercise, he said, 1, the amount of money outside the banking system in circulation is unhealthy, and they wanted money back there. Second, he said some of the notes had expired and they kept circulating, the poor quality. And thirdly, that criminals and some criminal elements are holding this naira and using the naira for pay ransom and other proceed of crime. Those are the 3 objectives. And I don't know how those 3 objectives are panning out now. What people are now giving reason to is that it has something to do with the election. And I think, with due respect, for every ailment, BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùà òkè ló dirí ẹwà fákòkò o, bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.